gbọ́ Yorùbá lẹ́ni ọmọ tó bá sọ lẹ́nu ó sọ àpò ìyàkọ̀ odò tó bá dẹ̀gbàgbé orísun ó máa gbẹni èèyàn tó bá sọ fánù ó ti sọ ìfànù wọn kó má bàa sọ ìfànù má bọ́lọ́dọ̀ bàmí Fábọ́láńlé ewé jẹ́ ohun tá a jogún bá ní torí ẹni tó bá tẹ́jọ́ fún ni jọ̀wọ́n ẹ̀ la máa ń wò ifá tó confam wọ́n bọ́lọ́dọ̀ bàmí Fábọ́láńlé ewé jẹ́ a máa bẹ̀rẹ̀ ọdún fún wa lẹ́pìrì 23 la máa bọ ẹgbẹ́ 24 la máa bọ ifá 25 la máa gbàlejò sí ànàgbọ́ àtìsí aṣíwájú olóyìn gbogbo ilẹ̀ fòfíyá tó máa tẹ́sí abúlé pẹ̀ lójú tó máa gbẹ́nu sí báwo ló bá mi Fábọ́láńlé ewé jẹ́ ẹlẹ́tẹ̀ẹ́tàlélógún irú èrè 23 years anniversary 2023 eléyìí tá a ti ṣe kọjá ó lọ fà 2024 tá a ṣe kọjá ó lọ fà 2025 tá a máa ṣe eléyìí máa kírísítà gan tó dẹ̀ ó máa dísẹ́ǹtì gan ẹ̀yin náà máa bọ̀ ní Morocco ìsàlẹ̀ gbọ́dọ̀ àgbẹ̀tàtà ìgbọ́kadì gọ́ọ̀mẹ̀ntì má bọ́dọ̀ bàmí Fábọ́láńlé ewé jẹ́ kọ́ wá darapọ̀ mọ́ wa kọ́ wá ṣe kíní káníjọ fún mọ́lùbọ̀ ayé fátù ifá dẹ̀ máa fún ẹ lówó ó máa fún mi lówó ó dẹ̀ máa fún ọgbọ́n ọlọ́lá. olówó dàgó wọlé olóṣì dàgó bóde. bá ṣe lè yí mi lẹ́gbẹ̀ẹ́ o.